أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. أكيد دوين ولتجب وعلكم لبني لما دي لالدبي السلام عليكم ورحمة الله وبركاته. Ọlọ́run járọ̀pọ̀ jímọ̀ ṣe láyé nínú Ìsìláàmù ìmánì àti ihsan. Ìtẹ̀síwájú rẹ̀ nínú ẹ̀kọ́ tá ń dára wa bọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa kálọ lérí hadith Annabi sallallahu alaihi wasallam tí wọ́n ní Annabi sallallahu alaihi wasallam fi bá sàábé tí ń jọ́dọ̀mọdé ọkùnrin Abdullahi ọmọ Abbas tá Annabi fi dá lẹ́kọ̀ọ́ tó fi bá sọ̀rọ̀ tí ó ní òun sì kejì Annabi sallallahu alaihi wasallam lérí nǹkan ọ̀gùn tá Annabi wá dáhùn láwọn ẹ̀kọ́ kan pé kóhun ó dì mọ́wọ́ kóhun fi ṣayé kóhun fi ṣẹ̀sìn òun ní ṣìṣe òun sì láti bọ̀ tán dáadáa. Òun ni àwọn ọ̀rọ̀ tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́ a pín sọ́nà méje orí ìkẹfà ní adé yìí. Àwọn ọ̀rọ̀ náà ní kúkúrú ó ní nígbà tí Ànábì tẹ̀síwájú ọ̀rọ̀ Ànábì ní wa'lam lọ́mọ̀ lámàdájú anna sabra anna nasra ma'a sabr anna nasra ma'a sabr wípé àṣeyọrí ìkúnnilẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run ta lọ́lọ́run ràn lọ́wọ́ tí ó fi rẹ́rù rẹ̀ gbé dórí tó bá gbé dórí bó ni ó ṣe rí sọ ẹni tí ó gúnlẹ̀ síbi tó dáa tí ó rí ràn lọ́wọ́ Ọlọ́run máa sọ́búrì ẹni tó bá di sùúrù mẹ́rù ni o ẹni tó bá fi sùúrù ṣayé tó fi sùúrù ṣẹ̀sìn méjì náà ni sùúrù tá fi ṣayé sùúrù tá fi ṣẹ̀sìn nínú méjèèjì náà láti mọ rí ràn lọ́wọ́ Ọlọ́run. Bí ẹ bá ń bẹ nínú ayé tó bá jẹ́ nìkan tó lè kánjú ọ̀rẹ́ mi ti ra mọ́tò èmi náà gbọ́dọ̀ rà ó ti kọ́lé èmi náà gbọ́dọ̀ kọ́ gbogbo àwọn yòókù mi ti lọ Mọ́kà èmi nìkan lókù tí ń tí ì lọ. Ẹni tí ń bá ń wo ago aláago sáré ẹni tí ń bá ń wo ìrìn àjò àwọn ẹlòmíì du ayé ń pè mí náà fẹ́ láyé èmi náà fẹ́ láyé táwọn kan ní fi ń rin tiẹ̀ tí ó wá lè ṣe sùúrù tó bẹ̀rẹ̀ sí ni máa kánjú yóò padà ṣubú. Ẹ rí i pé tá a bá ń bí speed wa bá ṣe ń high sí ni likelihood àti ṣubú ó ṣe máa high sí. Likelihood àti ṣubú wa yóò máa high sí nígbà tí speed wa bá ń high. Nígbà tí yẹn bá ń rìn díẹ̀ ń tí gbé yẹn ṣubú kéré ẹni bá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbẹ́ ẹni tí bá ti ń speed lọ tí ń bá ń sáré bó speed rẹ bá ṣe high tó iná ní likelihood ipò lè ṣubú tó ṣèṣe pátápátá tó lè má lè dìde mọ́ ni ó máa high sí. Àfi ká rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà lọ́lọ́run ṣètò wa wálé ayé yìí là ń sọ àti ìsọtẹ̀sìn o pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló ṣe gbé bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló ṣe lò bẹ̀. Ẹ rí pa àdàgbà níjọ́ tí wọ́n bí wa sílé ayé díẹ̀díẹ̀ là ń dàgbà a bẹ̀rẹ̀ sí ní máa rìn díẹ̀díẹ̀ la bẹ̀rẹ̀ sí ní máa rìn a ṣubú a tún dìde a tún ṣubú a tún dìde ṣé ni ọmọdé máa yá ni ṣèbí díẹ̀díẹ̀ ni máa rìn. Gbogbo kíní ẹ kó ti fi philosophy ayé yé wa wípé gbogbo nǹkan tá a bá máa ṣe láṣeyọrí ńbẹ tá a bá máa rí kin lẹ́yìn Ọlọ́run ọba ńbẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìkan wọn mọ̀ tó bá dé lógìgì jẹ́ kẹ́rù ọmọ bá ó ṣe jógìgì kílé tí ọmọ jẹ́ díẹ̀díẹ̀. Orí Islam yìí ń jẹ́ Ọlọ́run gbé fún Ànábì sallallahu alaihi wasallam kì í ṣògìgì o òun ní díẹ̀díẹ̀ ni ó gba normal procedure. Ànábì jìyà ìyà jẹ Ànábì sallallahu alaihi wasallam àwọn sàábé jìyà ìyà jẹ àwọn sàábé ebi pa wọ́n ara ni wọ́n kódà ń bẹ nú wọn tẹ̀mí rẹ̀ lọ sí Islam yìí á ṣe nígbà tí Islam ò tí ì múlẹ̀ ó gba normal procedure kọjá. Olúwa lágbára kó sọ ikú gbogbo ẹni tó bá ti rorò kúrò sí Ànábì kó máa kú lẹ́ẹ̀kan náà láti jọ́ tá Ànábì ti bẹ̀rẹ̀ sí ni máa deliver message kò tiẹ̀ nídìí kẹsà burú sí tẹ́ bá ti rorò kúrò sí ẹ máa kú lẹ́ẹ̀kan náà kí gbogbo kálukọ̀ wá gba Islam lọ́wọ́ túláàsì láàrin oṣù kan ní Mẹ́kà kí gbogbo Mádínà máa gba Islam láàrin ọ̀sẹ̀ kan. Agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó jẹ wọ́n nípa bẹ́ẹ̀ àmọ́ Ọlọ́run ní kó gbà á pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ ṣe wá jọmọ lẹ́yìn Ànábì tó máa kánjú tó máa sáré kárí tó bá ṣe lé ayé àfi kó rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló fi gúnlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Igi tí ó bá dàgbà kò fi jọ́ kan dàgbà o kódà àwọn igi àràbà ńláńlá tá ń wò ní ọjọ́ orí mi ti lé ní 40 years láwọn igi ńláńlá tá máa fi ṣèbòjì àwọn àgbàlagbà tí ó bá máa pìtàn igi wọn nígbà táwọn ń bẹ kékeré ní igi yìí náà wà ní kékeré
làwọn máa gba bí ìkọjá táwọn bá ń lo oko igi ní ti padà di ńláńlá díẹ̀díẹ̀ lòun náà ń dàgbà díẹ̀díẹ̀ ní gbogbo nǹkan ń dàgbà kò sí ti ń dàgbà lógìgì ìwọ nìkan ló fẹ́ lọ́lá lógìgì ìwọ nìkan ló fẹ́ dolówó lógìgì ó fẹ́ rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ Ànábì ní wa'lam lọ́mọ lámàdájú ọmọ yìí pé anna nasra ń pé ìkúnnilẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run máa sọ́bùrì yóò máa wà níbi sùúrù níbi kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jẹ́ nìkan tó lè bínú jù alámọ̀rí ọ̀rọ̀ rẹ̀ ó máa dàrú ó sọ̀rọ̀ kan ò tí ì gbọ́ yìí ó ti fà bínú yọ àṣìṣe yóò súnmọ́ pẹ́kípẹ́kí tó bá jẹ́ni tó lè bínú púpọ̀ ẹni tí ó máa ṣàṣeyọrí tí ó rí èèyàn kó mára tí ó rí bí daṣáájú láyé lẹni tí kì í bá kanra lẹni tó bá ní sùúrù ẹni tí kìí ṣe pé gbogbo nǹkan náà ni ó máa fi kọ̀wọ̀ sí mo fẹ́ kọ̀wọ̀ sí ó dá láàmú ṣeré àwọn èèyàn ẹni tá ràn lọ́wọ́ ẹni tó bá láàmú mára kódà nínú ẹ̀sìn tá à ń ṣe nìna ẹ̀sìn tá a fi rójú rí Ọlọ́run ọba ń jọ́ àlùkìyámà òun náà béèrè fún sùúrù ìrun ọ̀rọ̀run àti kí sùúrù láfi kí ó tiẹ̀ tásìkò òtútù yìí ẹ bá fomi sára láàrin òru ìrọ́jú ńláńlá ló béèrè fún sùúrù la fi ń ṣe sùúrù la fi mú gbogbo nǹkan tí wọn wá tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ sùúrù la fi mú mára sùúrù la fi sin lọ́wọ́n ẹni bá lè ṣe bẹ́ẹ̀ lọ́lọ́wọ́n ràn lọ́wọ́ ńlá Nábì sọ pé wa'lam lọ́mọ pé anna nasra ma'a sabr ìrànṣẹ́ Ọlọ́run àkúnlẹ́yìn Ọlọ́run níbi sùúrù ló wà ó ṣe bẹ́ẹ̀ fún Nábì Yusuf alayhi salatu wassalam tẹ́ bá wò gbé sí ayé ẹ̀ láti kékeré ló ti bẹ̀rẹ̀ sí ní kan ìṣòro ó kan ìṣòro látàdọ̀ àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n gbógun tì tí wọ́n fúnlẹ̀ mọ́ wọ́n dìtẹ̀ mọ́ wọ́n lọ jù sínú kànga bẹ́ẹ̀ tó fi dé ilẹ̀ Egypt ó tún ráre ńbẹ̀ ó tún kan ilé ní ńbẹ̀ nígbà tó débẹ̀ ó kan ilé ní ìyàwó ọ̀gá rẹ̀ wọ́n kó sí dààmú wọ́n kó sí fìtínà wọ́n rán lẹ́wọ̀n àmúmára ló fi lódodo gbésí ayé rẹ̀ dọ́wọ́ gbẹ̀yìn tí ń fi sọ fáwọn ọmọ ìyá rẹ̀ níjọ́ táwọn ọmọ ìyá rẹ̀ wá bẹ̀ wípé innahu man yattaqi wa yasbir mo ti padà wá di ọ̀gá mo ti padà wá di aláṣẹ mo ti padà dẹni tán fi sí ipò àmójútó gbogbo ọrọ̀ ajé ìlú Egypt mo di mínísítà ńláńlá àṣé man yattaqi wa yasbir ẹni bá bẹ̀rù Ọlọ́run tó bá láfaradà tó bá lè ṣe sùúrù ojú ní mọ́ pẹ́ sí yé listing sí gbogbo àwọn tán láwọn ń jẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán máa ń pera wọn ló ń wà sí tí wọ́n máa ṣe wáṣíwáṣà sínú ọkàn wọ́n máa dọkàn rẹ láàmú Ṣẹ̀tánì ní gbẹnu wọn sọ̀rọ̀ tí wọ́n máa sọ pé sáré ńlá tó bá ti sùn ò ní sùn èèyàn mélòó lẹ́rí tí ń sùn Nàìjíríà ọ̀rọ̀ yẹn dáa púpọ̀ tó bá yẹ pé ẹni tí ń sùn là ń bá sọ ẹni tó lọ léèwé tó parí yunifásitì ọmọwé ń wáṣẹ́ ẹ wá ní kó tún sún ń pò ti sùn sósùn bá nì ajá sí pé ẹ fẹ́ kó ṣe ń tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ àbọ̀lẹ́ sọ fún un tọ́ra bọ̀ ọ̀rọ̀ náà máa sọ fọmọlúàbí fún rẹ̀ ní ọ̀hà lọ́ọ̀ wá dìvẹ́lọ́pù yókù nu ọkàn rẹ̀ ẹ wá lẹ́yìn kọ́lẹ̀ ń ba ayé jẹ́ táwa ní ń ba ayé jẹ́ àwọn ọ̀rọ̀ tí ó máa lé àwọn èèyàn lárí tí ò ní fún tálíkà ní sùúrù ní wáàsí tá à ń ṣe fún tálíkà ọ̀pọ̀lọpọ̀ wáàsí tá à ń ṣe wọ̀nyí aláìríjẹ aláìrímu ní ń gbọ́ jù olówó mélòó ní ráyè gbọdodo tá à ń sọ yìí àwa ti wá mọ̀ pé ìlú tí wọ́n ti rí jẹ tí wọ́n ti rí mu là ti ń ṣe lecture nítorí náà lecture tá a bá máa ṣe ó gbọ́dọ̀ máa dá lérí sùúrù ó gbọ́dọ̀ máa dá lérí àmúmára tá a bá ṣe wáàsí fólówó ọ̀tọ̀ ká nílùú tán ti ń sọ lẹ́tí kálukú rówó tí wọn ò fẹ́ ní kálukú rọ́nà làwọn ò fẹ́ gbàbẹ̀ tó sì já láàlí a máa sọ fún wọn pé ẹwọ́ owó wà láàlí kò sáburú ń bẹ̀ a máa mọ̀ pé owó àláàlí wọ́n ń lu ìgan aráàmù gan tún sí wọ́n dìjà du aráàmù ni kí wọ́n máa sọ fún yẹn pé sáré mọ́gọ́ra rẹ o mọ́ bá wọn dáṣà ìran mẹ́ta kì í tòṣì tẹ́ ẹ bá mọ solution ẹ tòṣì gbogbo ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ tí wọ́n fi sọ nínú ẹ dákun gbogbo jọ ẹ bá ń gbọ́ ẹ máa ká ọkàn kúrò ń bẹ Ṣẹ̀tánì ní sọ̀rọ̀ kì í sàfà o Ṣẹ̀tánì ní gbẹnu rẹ sọ̀rọ̀ ẹ má jẹ́ ònà yìí níta Nábì Yusuf alayhi salatu wassalam sọ fáwọn ọmọ yàrá pé man yattaqi ẹni bá bẹ̀rù Ọlọ́run tó sá fún gbogbo ìwọ̀ wa yasbir tó lámúmára wípé yọ padà dá tó fọkàn síbẹ̀ inna Allaha la yudhi'u ajra al-muhsinin àwọn tó bá ṣe dáadáa bẹ́ẹ̀ Olúwa kì í ra wọn láre ẹ̀wù ìyàtọ̀ jẹ Yusuf kọ́lọ́run tó dá apá kókó tó dá lóhùn kọ́lọ́run tó dá láre àwọn ọmọ Ísírẹ́lì nígbà àwọn ọmọ Nábì Yakubu alayhi salatu wassalam lẹ́yìn tán sọ̀kalẹ̀ sí Egypt tí Yusuf gbà wọn lálejò tán wọ́n lu àìmọye ọdún bẹ́ẹ̀ ìyà tún padà jẹ wọ́n jìyà wọn jèwe ìyà níbẹ̀ kó tó adìpọ́ lọ́n gbà Nábì Musa alayhi salatu wassalam dìde lọ́wọ́ kókó wọn yọ lọ́wọ́ Fáráò Ànábì Musa ń sọ fún wọn ní Suratul A'raf ìpè qala Musa li qawmihi Ọlọ́run ní Musa ń sọ fáwọn ìjọ rẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì pé ista'inu billah ẹ tọrọ k'Ọlọ́run ràn yín lọ́wọ́ yẹnni pé ẹ ṣàdúà kún fàdúà ó fẹ́ bọ́ nínú òṣì ó fẹ́ bọ́ nínú wàhálà ó fẹ́ bọ́ nínú ìpayín kéke Ọlọ́run ní kó sádi lọ mú àdúà lọ́kùnkúndùn ista'inu billah
kìí ṣe kọ́ ọmọ gbàgbàdà kaná káàkiri ló fi tètè rí nǹkan ṣe láyé o àfi kó mú orúkọ Ọlọ́run àzíkiri lọ́kùnkúndùn àti jọ́sìn ó ní wàsùbírù àmọ́ tó bá ń ṣàdúrà mọ́kànjú o wàsùbírù ẹ lọ ṣe sùúrù ìmọ̀ràn Ànábì Mùsá fọmọ Ísírẹ́lì nù wáàsí nìyẹn tó yá sí pé wáàsí lọ fẹ́ gbọ́ tó bá fẹ́ gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí léyìí ọmọ gbọ́ ó ti tako Kùránì àmọ́ ọmọ gbọ́ lẹ́nu àwọn èèyàn náà tó bá yá sí pé tọ́lọ́run ló ń fẹ́ òun rèé ntọ́lọ́run gbẹnu Ànábì Mùsá sọ fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ní pé ista'inu billah Ọlọ́run ní kẹ́ ẹ sáàdì àdúrà ní kẹ́ ẹ ṣe àzíkìrì ní kẹ́ ẹ fi jagun ayé kẹ́ ẹ fi jagun òṣì kẹ́ ẹ fi jagun àìríjẹ wasbiru ẹ̀dẹ̀ lọ́ọ́ ṣe sùúrù innal arda lillah nítorí gbogbo ilẹ̀ yìí Ọlọ́run ló ní gbogbo oore tí ń bẹ nínú ilẹ̀ owó ọlà gbogbo tí ń bẹ ń bẹ tó gbé oore tá à ń wà ní Ọlọ́run ló ní gbogbo ẹ̀ yurithuha man yasha'u min ibadihi ẹni tó bá fẹ́ ní ó kó fún ẹni tó ní lọ́dọ̀ náà ní ẹ béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ má jẹ́ kẹ́nìkan tán o ẹ̀yìn pé àmọ́ra ayé bí àràgbé láyé ta ní ń tà ẹni tí ò ní ti ń tà fún wa ṣe mọ́ pé scam wa nù ń gbà wa nù mọ́tò tí èṣe tiẹ̀ tọ́ wa ń lọ tà fáwọn èèyàn ṣe pé jìbìtì ní tán pé jìbìtì òjò bá nì lọ Ọlọ́run ló láyé òun lọ́lọ́run walillahi al-akhiratu wal-ula ọba tó láyé náà ni ó tà fún wa òun ni ó bùn wa yurithuha man yasha'u min ibadihi ẹni tó bá fẹ́ ní fún wal-aqibatu lil-muttaqin ìgbẹ̀yìn tẹ́ ń wò yẹn ní bá bẹ̀rù Ọlọ́run ní òní àtibọ̀tán tẹ́ ń wò yẹn ẹni bá bẹ̀rù Ọlọ́run ní òní Ọlọ́run ṣá fún wa látibọ̀tán sùúrù l'Ànábì Mùsá alayhi salatu wassalam fún àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dẹ̀ rọ́jú torí ńgbà náà ni Fìràwọn náà lérí pé òun máa pa dodo wọn máa pa dodo àwọn ọmọ tán bá ń bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fìyà jẹ wọ́n débi tán tó ń pa wọ́n lọ́mọ ara ni wọ́n á kí bá Ànábì Mùsá alayhi salatu wassalam ó ní sùúrù lẹ́ẹ̀ṣẹ̀ o ẹ̀bẹ̀ lọ́hùn ẹ̀kún fún bẹ̀ lọ́hùn kẹ́ẹ̀dẹ̀ ṣe sùúrù wọn àjá níyàn gbà tí wọ́n ṣe sùúrù ọ̀hún Ọlọ́run ní wa awrathna al-qawma alladhina kanu yastad'afuna mashariqa al-ardi wa magharibaha allati barakna fiha àwọn ìjọ ọmọ Ísírẹ́lì tí Fìràwọn àtàwọn yòókù tí wọ́n mú lẹ́rú tí wọ́n máa rán wọn níṣẹ́ agbára iṣẹ́ dé tòrútòrú ńgbà náà àwọn lápadà ní wọ́n jogún lẹ̀ àwọn lápadà ní kí wọ́n nílùú nígbà tá a pa Fìràwọn àti àwọn ọmọ ogun rẹ̀ rẹ́ wa tammat kalimatu rabbika al-husna ala bani Isra'il èdè Ọlọ́run ọba àṣẹ Ọlọ́run ọba àtàdéhùn rẹ̀ wá pé lérí àwọn Ísírẹ́lì a pé àdéhùn lérí wọn kí ló jẹ́ àṣẹ bẹ́ẹ̀ Ọlọ́run níbi ma sabaru kí ló dé tá a fi dá wọn lóhùn tó fi wá di pé ọmọ Ísírẹ́lì àmọ́ àwọn ànábì Ọlọ́run tó pọ̀ jáde lára wọn wa ja'ala fikum muluka a ní káwọn lọ́ba tó wọ́n wá ń pàṣẹ ayé a padà sọ wọ́n dọlọ́lá tí ń pàṣẹ ayé kódà dìsín orí Ọlọ́run tí dìsín tá à ń sọ̀rọ̀ yìí orí Ọlọ́run tí ì tán lára ọmọ Ísírẹ́lì ẹ wo làákàyè gbẹ́nugbẹ́n lẹ́yìn kódà bí wọn ò tiẹ̀ lóore tọ́lọ́run fún wọn erípa rẹ̀ ṣẹ́kù lára àwọn àrọ́mọdọ́mọ wọn dìsín Ọlọ́run dá wọn lọ́lá púpọ̀ ọlá yẹn náà ni òjì wọn lè gbà fún ànábì Ọlọ́run ọba mi mọ́ nípa ẹlòmíì ò tún wá dìde ń bò míì tó tún yàtọ̀ sí wa nítorí wọ́n ti gbà pé ìfẹ́ tọ́lọ́run ní sáwọn àyè pọ̀ jù nahnu abnaullahi wa ahibba'uhu nahnu sha'bullahi al-mukhtar àwa ni ọmọ Ọlọ́run àwa ló lólùfẹ́ Ọlọ́run wọ́n mọ̀ ìpọ́lọ́run kí àwọn pọ̀ wọ́n ti wá ṣe bí kò lè kẹ́lòmíì mọ́ kí sì ló jẹ́ Ọlọ́run ó kẹ́ wọn bẹ́ẹ̀ ìyà tí wọ́n ti jẹ sẹ́yìn ni sùúrù ni wọ́n ní débẹ̀ Ọlọ́run níbi ma sabaru sùúrù ló jẹ́ àṣẹ bẹ́ẹ̀ fún wọn wa dammarna ma kana yasna'u fir'aunu wa qawmuhu wa ma kanu ya'rushun apadà wá ajá Fìràwọn náà kulẹ̀ àpárẹ́ àti gbogbo àwọn ìjọ rẹ̀ àti gbogbo tí wọ́n fi ń ṣọlá sùúrù yìí náà lọ́lọ́run fún gbogbo àwọn mùsùlùmí lójú ogun Uhud nke bala in tasbiru wa tattaqu tẹ́ ẹ bá lè ṣe sùúrù kẹ́ bẹ̀rù Ọlọ́run ọba àáfi àwọn màláíkà àáfi wọ́n ràn yín lọ́wọ́ màláíkà tó pọ̀ a kó wọn wá fi ràn yín lọ́wọ́ tó parí ẹ̀ síbi pé wa man nasru illa min indillah ogun tẹ́ fẹ́ jà yìí àti jà alájàlá àti jà alájà yìí kò síbi tí ràn lọ́wọ́ tí ń wá tó tayọ ọ̀dọ̀ Ọlọ́run mọ́ fọkàn sọ́dé èèyàn ọ̀dọ̀ Ọlọ́run ní ìrànwọ́ wà kí sì láà fi rìnrànwọ́ Ọlọ́run ọba sùúrù ni wọ́n fi kanlẹ̀kùn ẹ̀ wa'lam anna an-nasra ma'a sabr Ànábì ní Ibn Abbas lọ́ọ́ mọ̀ pé ìrànṣẹ́ Ọlọ́run kí Ọlọ́run ràn mí lọ́wọ́ tí ó bá ràn yẹn lọ́wọ́ sùúrù ni ìrànlọ́wọ́ rẹ̀ máa bá rìn nítorí lè fi béèrè ìrànlọ́wọ́ Ọlọ́run ni kò ní sùúrù tí ó bá jẹ́ nìkan tí ń kánjú bẹ́ẹ̀ lọ́run ti ṣàdúrà lánàá kí lè tí ò tí gbà lé nì tó jẹ́ nìkan tí máa kánjú tó jẹ́ nìkan tí ojú ń kán pé kí gbogbo ó tètè dáa kó tètè dáa àdúgbò yóò máa lọ́jú gbàdúrà lára Ànábì sallam ló sọ bẹ́ẹ̀ kí Olúwa kórìíra al-ajalatu fi du'a kí wọ́n máa kánjú tí ń bá ń bẹ lọ́hùn nítorí mo ti bí ọmọ tí mo ṣàdúrà lánàá kí lè tí ó gbà lé nì ṣe wọ́n lóun máa gbọ́ gbogbo tá a bá ń wí nítorí náà ẹja lọ mọ̀ lámọ̀dájú pé tá a bá ń wá ràn lọ́wọ́ Ọlọ́run tá a fẹ́ kọ́ràn á ṣe àfi ká ní sùúrù ká lámúmára ká láfaradà Ọlọ́run fi wá sínú àwọn ẹrú ní sùúrù
ẹ má jẹ́ àgbàgbé pé ní Jímọ̀ ká ṣe salatu tó pọ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run jẹ́ àsopọ̀ Jímọ̀ láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.